What's up, people? This is Rugged Man, bro. And deep pop. All I'm here to tell you is make sure. Oh yeah. Kindly subscribe to AM Media TV. Peace. I have street experience so much that the same opportunity you avail yourself, everybody, you avail yourself to go to school, to read from primary, secondary to university, that I avail myself on the street as well. I grew up on the street. I learned everything about the street. And number one thing I learned from the street is tolerance. That's number one experience I learned on the street, tolerance. You get somewhere on the street, they will like what you are doing. Yes. You get another place, they don't want to see you at all. That doesn't stop you from going there tomorrow. I grew up on the street. I know about, there's no street from Lagos to Kwara that I don't know. I know a lot of places. Mo ti gbé Ìlọrin rí, mo ti kéwú Ìlọrin, mo kéwú Lágbàjì, mo kéwú Lálóre, mo ti kéwú lọ́dọ̀ ọmọ Ìlọrin lọ́tà, bàbá Ọlọ́ngbẹ́bẹ̀, mo kéwú káàkiri. Mo ní lot of friends ní Ìlọrin. I grew up together. Àwọn míì jẹ́ pé mo mọ̀ wọ́n láàrin ìgboro tí wọ́n ṣe lè kéwú mo ti mọ̀ wọ́n. Tá they remain as friends till today. Mo súnmọ́ àwọn Kwarans ní Ìgbàjà, Òrò, everywhere, ló mú ara wọn. Gbogbo àdúgbò ni gbogbo ìlú ni mo ṣe sí, mo ṣe Oǹdó, Àkúrẹ́, mo ṣe Oǹdó town. When I was living at Okota, my next neighbor, immediate neighbor, mi Chief Dele Akinyele, is from Oǹdó. Mo ti fẹ́ Oǹdó rí, Bim. So, mo use mo gbogbo community Abẹ́òkúta everywhere. I have a lot of friends that goes there. Gbogbo mo pẹ́ ní street gan. Ẹ̀kọ́ tí mo kọ́ ní street ni to tolerate people. And as regards to you, I honestly never for 1 second thought of having issue with you. Why? Mo kọ́kọ́ understand pé kí n ṣe gbìyànjú máa like ẹ. Mo fẹ́ understand another way pé gbogbo nǹkan tó bá ń ṣe meaning different meaning àwọn èèyàn máa ní sí. Maybe there are certain things I was doing at a time that you probably don't understand, or it seems you don't get it. But that does not make me to hate you. I'm not surprised to come in here to find someone like you sitting down, but I'm surprised that, oh, Dayo Tuni, I know of a time you were in Canada. Yes. I know a lot about people. How I'm able to go around of you people is simply because I have street experience. Never to write anybody down. When my father died, you called me personally. 20 years ago. So the truth of it is, ní street, wọ́n kọ́ wa ká máa tolerate ara wa. Even téèyàn burúkú bá jókòó next to you, wàá tolerate ẹ̀ fún gbàwo fún period tí ẹ fi jókòó lẹ́gbẹ̀ẹ́ ara yín yẹn. Ò ní jẹ́ kó ní ẹ lára. Ẹlẹ́nu wọ́ṣíwọ́ṣí tẹ́nu ẹ̀ bá ń rùn. Tí reason bá wà fún láti jókòó lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ for a purpose. Just for the time tẹ́ máa fi ṣe nǹkan yẹn. Tẹ́ bá ti ṣe tán, wàá lálàáfíà yẹn padà. So life mi simple gan. So me ever nurse wo mi mo ní kíní kan tí máa mú dání tí máa lọ sí any environment. This máa mú dání tí bá dé environment tó bá ń smell. Instead of máa fọwọ́ bu mú lẹ́ẹ̀mẹ́wàá. Ní mọ̀pá tí máa mú jáde, máa kàn fún sára mi, máa fún sára mi ni. Kò ní rùn dé ọ̀dọ̀ èmi. Màá dẹ̀ máa enjoy nǹkan tó à ń ṣe. I won't part with this. I doubt I never ever part with it for over 20 years. Anybody that knows me will see this with me. Máa mú dání, máa ra mú sápò. Tí n bá ti ń feel horrible smell, máa ra já sí ara. Bí wọ́n bá sọ lẹ́gbẹ̀ẹ́ mi ní complain. Tó iṣọ́ tá à ń sọ yìí, èyí ò ní control over it. Bẹ́ẹ̀ni sir. Ó lè jẹ́ nǹkan tẹ́lẹ̀ mi ìjà ló ń jẹ́ kó máa sọ. So mi ní complain mi dẹ̀ ní ṣe báyìí. Mi ní embarrass yẹn tó wá fọwọ́ bo máa ṣe báyìí. Instead of kémi fọwọ́ bo, ẹ̀yin lè fọwọ́ bo mú èmi máa mú oil mi jáde, máa fọ sí, mo lè fi pa bíbáyìí. Èmi á dẹ̀ máa ṣe kí ni? Èmi á mú àánú àlàáfíà. So about not only you, other people as well. In that way, you understand, I mean, street experience me, ó jẹ́ kí n wise gan. Ó dẹ̀ fún mi ní daring mind. Mo wà daring to a larger extent. Mo tètè máa ń sum up situation, mo dẹ̀ máa gbé mind mi kó mbẹ̀ máa kàn wẹ̀ gbé. Mo ti ń live life lọ. Tí n bá sọ nǹkan tó wà tó valuable, tí n bá sọ nù, kò sọ pápá ní ní pé mi appreciate nǹkan yẹn. Ní tó simply sọ fún mi ni pé what of the life ẹ bá bọ́ sí nǹkan.
somebody called me and was lamenting to me that only problem kan ní Nàìjíríà ó ṣàṣọ pé òun ò lè fi Nàìjíríà lẹ̀ ní kí ló dé sá fún safety òun ò lè fi Nàìjíríà àwọn nǹkan tó nínú ilé òun yẹn pọ̀ gan mo wá níbi kíni mo rò pé máa sọ fún mi pé certificate school òun tó bá sọ fún mi pé certificate school máa sọ fún mi pé go back to your school online and report your house got burned and you want to have your certificate back tó wáyé pé lóòótọ́ o kàwé ń bẹ̀ tó o ṣe nǹkan burúkú síbẹ̀ they will be able to give you another certificate tó bá yẹ pé shared certificate ni so long you have your information there they will get you another certificate tó bá yẹ pé ṣe ló acquire fraudulently but ó sọ pé no òun ò lè fi ẹgbẹ́ àtúndẹ̀ máa sọ nǹkan náà fún mi kí ni nǹkan tó sọ tó bá wo àwọn bàtà tí mo kó síbẹ̀ báwo àwọn aṣọ mi báwo àwọn aṣọ mi báwo àwọn aago tí mo kó síbẹ̀ mo ti ní àwọn aṣọ kan mẹ́rin tó yẹ pé wọ́n aṣọ báyìí mo ní àwọn aṣọ yẹn mo ní ó tó wá lọ́hùn tó ti ra àwọn aṣọ yẹn mo ti ra àwọn ti pẹ́ mo ní ó wọ̀ wọ́n rí ni wọ́n wọ̀ wọ́n mo ní aṣọ torí èmi life tèmi live ibi tèmi bá jẹ́ dínsìn if I'm living that place gbogbo ẹrù tí bá kó nínú ilé mo gbàgbé ẹ̀ ni o tẹ́ bá bí gbé wà tí ìlọ́kùnrin àni mo sọ́ di souvenir àánú ilé yẹn wọ́n máa fi yẹn máa rántí mi for life àìmọye obìnrin tí mi ò fẹ́ mọ́ tí mo gbàgbé aṣọ àti bàtà sọ́dọ̀ ẹ̀ tó bá jẹ́ àgàgà tó bá bímọ fún mi wá sọ pé òun àtàwọn ọmọ ẹ̀ kọ́ máa fi yẹn máa rántí pé Máyégún wọ̀ sí ẹ̀. so mo máa sọ fáwọn èèyàn pé wọ́n sọ ìbéèrè kó máa sọ nǹkan tó heavy mo rò kó máa sọ fún mi pé kọ́kọ́ save tóun ti code tóun dẹ̀ lè get àwọn tó ń ṣe save yẹn mọ́ bóyá kọ́kọ́rọ́ yẹn lòun ṣe kí ni lòun gbàgbé síbẹ̀ ó gbàgbé kọ́kọ́rọ́ save òun sọ̀rọ̀ aṣọ àti bàtà I have well over 1,200 shoes mi ní mi tí mi ò fẹsẹ̀ kàn I have over 400 shoes tí mi tí fẹsẹ̀ kàn tó jẹ́ brand new odindi yàrá kan báyìí ni mo ní fún bàtà mo ní ìtọ́ bàtó dé stage kan gbogbo àwọn designer tó ránṣọ ń lu yìí wọn ń gbowó aṣọ lọ́wọ́ mi they gave me free to date Moody Beshi tí fífi ìbákaṣọ fún mi lẹ́nu ọ̀fẹ́ ni tí n bá gbàṣọ lọ fún wọn tán bá ran ọ̀fẹ́ sọfísíkà tó máa ń fún mi láṣọ níbi ìbàdí bá wà lẹ́kọ̀ọ́ tí n bá máa ṣọ dání n bá ti pe sọfísíkà àná àwọn boys níbẹ̀ they will bring cloth for me èyí tí n bá fẹ́ kí n rà máa rà èyí tó máa fún mi wọ́n á fún mi so nǹkan tí experience tí mo fi street gather ó pọ̀ gan tí mo dẹ̀ fi òun ló jẹ́ kí n live life successfully like this torí pé mi ò rí nǹkan rò èmi ni ẹni tí mi ò ever ro ìṣẹ́jú kan pé mo lè ní ilẹ̀ one plot títí tí fi ń fi ra ilẹ̀ tí ń fi kọ́ ilé mi mo ti ní community kan wà ní tí ń ti ra ilẹ̀ àti kọ́ ilé àti kọ́ dé first floor àti kọ́ ground floor tán àti ṣe decking àti kọ́ first floor orí ẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe noggin igi tó máa fi kan roof ní gọ́ọ̀mẹ̀ntì dé wọ́n sọ pé community yẹn gọ́ọ̀mẹ̀ntì gba community yẹn wípé kíní kan gbogbo ilé tó wà náà ní legal ni wọ́n dẹ̀ kí caterpillar mọ́lẹ̀ mo wà ń bẹ̀ I was standing like this wọ́n dẹ̀ kí caterpillar mọ́lẹ̀ wọ́n dẹ̀ wo gbogbo ilé yẹn wom I was there standing ní Lagos state yìí that was 1979 gbogbo tó ń pè ṣàlíṣà yẹn àwọn làwọn kọ́ kọ́lé síbẹ̀ gbogbo ibi tó gètì mẹ́ wọ́n wo gbogbo ilé tí kọ́ síbẹ̀ ni ìgbà yẹn ni mo di ẹni tó ń gbé ní hòtẹ́ẹ̀lì mo kọ́kọ́ for the first 2 years èyàn lè bá mi sọ pé tí wọ́n wà ní kí wọ́n kọ́lé because mo ń wò pé èyí tí mo kọ́ gan èyàn kọ́kàn dé ń jọ kan wọ́n kàn fi caterpillar wo mo tún bọ́ sájà ń gbádì kábíyèsí àná Olíbà that's where I met him wọ́n tún ta àwọn ilẹ̀kùn fún mi mo tún rálẹ̀ ẹjọ́ rẹpẹtẹ wọ́n kàn tún ní ẹ̀kọ́ ní wọ́n kàn tún ní company tí mo mọ̀ kí n forúkọ bo company yẹn láṣìírí kí n má sọ̀rọ̀ wọ́n kàn tún ní company yẹn ló tún nílẹ̀ yẹn ẹni tó ní company yẹn gbà yẹn ó jálágbára gbogbo ilẹ̀ tá a rà síbẹ̀ gbogbo foundation tí mo ṣe ọ́tún gbogbo ẹ̀mọ́lẹ̀ wọn tún wo mo kàn fi ara báyìí pé wo èmi ò kọ́lé mọ́ o ẹ̀yẹ́ kí wọ́n gbé ní aṣáyé mi ní hòtẹ́ẹ̀lì Èkó hotel ni mò ń gbé ńgbà yẹn simultaneously I was living at Èkó hotel and Sheraton hotel yeah Sheraton came to be wọ́n fẹ́ máa kọ́ Sheraton ó kù 1 year kí wọ́n parí Sheraton làwọn ti san owó mo ti ní owó oṣù 4 nínú Sheraton ìjọ tó ń ṣí Sheraton báyìí wọ́n fún wa kọ́kọ́rọ́ I'm one of the first few tó gba kọ́kọ́rọ́ Sheraton níjọ́ tó ń ṣí èmi àti Kristo Koti suit wa face ara báyìí then mo wá gbé life mi lọ but at another time
nǹkan lè wá lọ báyìí ni pé okay let me have a house for my family. Then I came back to senses. Mo fi kọ́ ọkọ́ta community yẹn mo lè jókòó síbẹ̀ mo lè lálàáfíà mi ò rò láyé mi pé mo lè kọ́lé torí àwọn bad experience tìǹtì nìyẹn but má sọ pé nítorí pé o ní bad experience ẹ kó kúkú wá right gbogbo nǹkan off street experience tí mo níyẹn ó take me far ó jẹ́ kí n understand ó dẹ̀ take me away from many wrong way of life. Mo learn a lot from the street. Make sure kindly subscribe to AM Media TV.